Jesus, oya sare ko lo koja won. Oh, Jesus. Bo de mo po pagba ju be lo. And I know you have better faith. Ala se yori ni mo fe ko padura yi. I want a successful prayer to pray. Only then no fi ko. Then you're going to pray in so. Leyin na ma wa gba meta. After that I'm going to pray in three. Oni te pe mi ba joko. Je ke mi mari. Te pe mi bari. Je ke mi ma sare. Je ke mi asare. Ya ke mi ma fo DJ no wa balale iwo ko ebe mi ba ala se yori soti e please I want you to sing hey ya ke mi ba jo ibi tu oduro si e ata o ti e fe ko po be they don't want you to leave the place ya ke mi ma fo DJ no wa balale. Emma, wa wa la se yori legbe yi. Eri bi wa se ni tara. Lati kore yi. Hey. Ya ke mi ba sale. Ani mi mi ma fo. Dide. Inu agbara le. Hey. Ya ke mi ba joko. Ya ke mi ma ri. Ya ke mi ba ri. Ya ke mi ba sale. Ya ke mi ba sale. Sokale ni wakati ati owo yi. Bado se bi o ba se lori na mista. Awon ka de fe pa kokoro ayo. Ti o ba wa ninu won ma ju owo re. If your partner don begin to wave your hand. Ala se yori. Ninu dia. Successful one. Nitori pe mo mo pa won kan ma sa se yori ninu gbagbe. Bebe mi ba joko. Joko mi ma lo. Bebe mi ba ri. Ebi ma re joko mi ma sare. Bebe mi ba sare. Jeke mi ma fo dadi dide ninu agbara re bebe mi ma joko jeke mi ma re mo mi woju re dadi jeke mi ma sare bebe mi ma sare jeke mi ma fo dide ninu agbara re eri pe kini kan fe jabo na ra yin kan. Drop from you now. You want to let pariwo. You don't even shout. Pariwo le meje. Seven times. Olorun baba sebi aba. God of sebi aba. Olorun baba sebi aba. God of sebi aba. Olorun baba sebi aba. Ni boloju re wa. Ya la shanu for me. O ya gbe mi. O mi do. Hey. Olorun sebi aba. Where are you? Stretch forth your no hand. No one, that can you come and jump on that? Something want to drop from you now. Onti aye fi pamo sara me. Where the enemy came to my body? Onti aye fi pamo sara me. Where the enemy hiding my body? Onti aye fi pamo sara ogo me. Where the enemy hiding my glory? Si oja ki ogo me oja de. Allow my glory to come. Oya jade sara do. Come on, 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 come
Oye, jabale, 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 Jesus, my dear, I want to know what people come here. I love my shabby about lots in Nobby Jerry. God has wiped away your tears. I love my best about lots in Nobby Jerry. I don't know what I'm talking about. Just believe. And your power. Let's shout louder. I want you to know me. The end of the wicked in my life. You know what I mean? What are you waiting for? I have been a son of God. Oh, you can pray.
loruko Jesu o ma se bi oba. You will reign as king in the name of Jesus. Ibi ti o tin se bi eru loruko Jesu o ya la be ko lo se bi oba. O ye je ka patewo wa, je ka patewo wa. Let's clap our hands. E je patewo ye dada. Let's together for Jesus. That's our prophetess. Put your hands together for Jesus. Hallelujah. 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 Amen. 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 Man, so fe yan meje bayi pe. Tell some people like this. Ore. Awan se bi oba. We are running as king. Awan se bi oba. We are ready as king. I want Shebi Oba. So Kesta lo so be. Oh, so Kesta lo so be. I want Shebi Oba. We are ready as king. Yes, so. I want Shebi Oba. We are ready as king. I want Shebi Oba. We are ready as king. Olorun Shebi Oba o mo Sheba. Olorun Shebi Oba o mo Sheba. Mo Sheba sori bo ba dura o. Olorun Shebi Oba o mo Sheba. Olorun se bi oba o mo se ba o se ba tori bo ba dura nigba ti mo ba pe olorun baba tun gba dura mi bi mo ba pe olosun baba o mi be nigba ti mo ba pe olorun baba tun gba dura mi olorun se bi oba baba yi bare mo se olorun se bi oba o mo se ba olorun se bi oba o mo se ba o se ba tori bo ba dura e Olorun se bi oba o mo se ba Olorun se bi oba o mo se ba se bi oba o se ba sori bo ba dura se bi oba ani eleko bori ma je mu se se bere mi ele e se bi oba eleko bori ma je mu se se bere mi eleko Olorun se bi oba o mo se baba Olorun se bi oba o mo se ba Emi wa se ba tori bo gba dura e Olorun se bi oba o mo se ba Olorun se bi oba o mo se ba Ha mo se ba tori bo gba dura O wa so bebe ode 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 Ama lade urade ode ode Olorun se bi oba ma ba o tu si so lobo Baba se ma se pe o tu si so lobo na ye wa Baba se ma se pe ki o ye o tu si so lobo Baba se ma se pe o tu si so lobo na ye wa Baba se ma se pe Olorun to de aye won run. The one that created heavens and the earth. Gbogbo ni ba gbagbo ni. As many that believe. Laarin awon eniyan won yi. Among this multitude. Bi o ti la je pe. Odo. Oju mi o le ri bi ti awon eniyan de. I cannot count those numbers. Sugbon gbogbo yin wa ni atelewo le sumo. But someone and the fingerprint. Ne bi to wa. Where you are. Ba ba gbagbo. If you believe. Ikede leleyi. It's an announcement. Ogo re ma farahan lojiji. Jesu. By the capone da uta powder. By the capone da uta powder. Ye keke uti kinema toke de buru dina. Ale se se. This one is possible. Ko ti man sare tele. We have been running before. Are you je ko ba? And you have not been able to capture. Ama mo fe so fo pe. I want to tell you. Bo se le to ba ye. As you are running and you can't. Lone yo. Today. O ma ba loruko ye. Jesus. Your goodness come to me. Your testimony is true. Jesus, Oluwa wa. Jesus, our Lord. Help me, oh Jesus. Nitori awon program wa yi. Because of all these programs. But I go marun mo fe gba program le. I wanted to pick up the program by 5 p.m. before. To put pinu pe ma se ise. Because I've decided to work and minister today. Amoluwa so fun mi pe. But God told me. $100. No,
shift it to tori e mi kan to fe sare lo gbala because of I want to say and we went there adupe lowo awon olopa wa then we thank the Lord police we, the Lord bless you what they drew them in and they waited for me patiently in fact gbogbo eyan osu se ta se say all this work that you did Lord ma so yin din la lo ko Jesus my God will make you big in the name of Jesus our medical department even the medical department they are working there yeah won si se ta ko we really appreciate you amo riri yin may the Lord bless you in the mighty name of Jesus bubu satan se nbe yo all this one they doing there oh fenny o they are free of charge all the medical free of charge free gbogbo ti eto lera ni ofe lo ba de because of this aki gbogbo yin we want to greet all of you eyin rosi olorun alaye all the ministers of God there one be that you are here eyin woli all the prophets apostolic apostles alufa aki herere all the evangelists all the teachers akorin all the doctors ushers all the workers in okun ati obere omode ati agba o appreciate yin appreciate to mu fun rare God appreciate yin o de ma gbe yin ga logic ro ko Jesu mo ni yo gbe yin ga logic e pe ikede o mo so eleye loruko oluwa eni to ran mi ni se so so fun mi pe ma lo si ilu ibadan awon eyan ki gbe fun ine mo de fe gba won kuro ni ro ine idi ti mo fi ran o jade ma lo si ilu ibadan olorun mi yen eyin ni mo wa pe nitori awon to gbagbo mo pa pa tolo ni je eyan olorun so da so o wa dide lojiji you will rise suddenly jesus oluwa wa jesus our lord gaga bi adeun wa na as a promise mo ma nilo eleri meji pere I need to testify subaduna wait sorry bi to wa where you are ronun dada think deeply se ri yen da that you know that that se ri yen ni tuma bi is meaningful se ri yen ni tuma that is meaningful ayo gbogbo eri na ni eri meaningful testimony mo fe ri meji I need uncommon testimony too come abo ni waju please come for ko to di pe leri yen de before those one come iwo palari won bi to wa I want you to shout wherever you so fun ni memo tell the holy one oluwa my lord den leri give me testimony ojojumo mo npo eri I listen to testimony of the time den leri give me testimony abeg glory abeg glory den leri oluwa den leri oluwa oluwa je ki leri asi soji ko to pari oluwa je ki leri oluwa je leri oluwa je ki leri oluwa je ki leri give me testimony je wala so give me testimony oluwa je ku leri give me testimony won ki bi tori re give me testimony oluwa fu leri oluwa wa Jesus oluwa amen amen Jesu Oluwa wa Jesus our Lord Isa agbara nse lo we have miracle mama yen ni on Sunday that man woman on Sunday was a testimony was giving testimony nitori pe kini yen o wa lara e because that problem is in his body Olorun ja si suck away enti enta to suck away o ye ko ri lole supposed to drown down ama ese o le ri sinu ile but the leg cannot go down oni bo se gbiyanju to say as kini yen o le lo sile lai se jesus to le foloju o me jesus that was not can you see god se le ri olorun be oni ko le ri ki lo fa ki o le ri why can't you see so se testimony yi bo ya wait e o po maybe the way igba ti mo jade mo ri pe giant woman I mean there is a very fact ko le ri si sale but cannot be sale en ka me somebody is listening ninu agba mi aye loru ko je o ne ja si ba sink down mo fe gbadura lale yo I want to pray tonight o fe gbadura lale I want to pray tonight edo mo ri enikan ti won ta lo fa ni ese I can see somebody that was giving so fa okun ni zai gudi mata something like kainde ilafa kainde sa liver kudi be him kainde agbola kainde ta lo fa ni ese eh ke lo fi se won wa iwo na leri edafa senikada ankara bin kadrafa ha so wona leri eh old man well kain de agbola ah kain de yes agbola ben you are correct come on boy amaba ankara aka ton le bi bi pupa is put on a red ankara yeah where is the man yes oba akuri yeda No, I know what I'm saying. Momo Jimo. Oh, the man. Momo Jimo. Is it one man? Agbalagba bayi ni. Aseba tasara e. And the authority we call you. Oruko e Tali ni. And the name just Tali. Kain de agbo. Gbogbo eyan, e sare gbadura yi. Every body. Palariwo. Kai shot. E so Palaru. Every God. Obodo ran ti mi.
orúkọ Jésù. Olúwa ti mi. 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 Yesu Olúwa wa Jesus. Amen. Amen. E duro be yan. We wait there. Wait there. Jesus Olúwa wa. Jesus our Lord. Baba yi. You this man. O Fatima so yen. That are of. O to bi odun meji bayi. Number 2 years. Amen bere. Ask him. O ya lo fun the mic. Go and give him the mic. O to bi odun meji. Yes. O to su melo to ti sele sa. Ha? Ha? 2 years now. 2 years. 31. Oh, for last and last. Just give me the water. Yes. Aha. Irinda bully fi utaha. Egbati we must have me. Only until so okuta dia dago me. Allah mi lonje be. Also okuta dia dago me. Bene. San 114. Lo so be nigba ti seli wa ni Egypt ti ara le Jacob wa na jo jede niyan Juda ni bi mare Israel je bare okuri osa jora ni para sayin awon oke nla won fo bi agbo oke kekeke bi adu agutan kini o so iwo oku ti wa fi sa iwo jede ni to para sayin eyin oke nla ta fo bi agbo oke kekeke bi adu agutan wariri iwo ile ni wa ju Oluwa ni wa je lo Jacob en to so apata ti adago mi atokuta iban Sọmi gbogbo eyan gbọ mi gbogbo fa inera oye jade Jesus Oluwa wa Jesus oya everybody let your power flow in this place let your healing come yes Lord in this place I call for signs and wonders in this place Let your presence show in this place. Anointing, anointing, follow me. Your mercy will I see. Oh, just like a day when power by the sea. Your power remains the same. Yes, we never. Testimony meji ni mo pe. I asked for 2 testimonies. Tin ba pe ri. If I got testimony. A ma ri 1000 bi. We can have 1000 testimony. Gbogbo yin la mo yen. You know that. Oya, eja ka so ri won. Kini to lo se fun yin? Ni soki. Oluwa se yanu fun. Kini Oluwa se? Lati bi odun kan. E wo mama. Oruko yin ati t'Olorun se laarin seju kan. Oya. Iseju kan ma gba mic. Oruko bi buji dat. Lati lu. Oruko bi buji lati lu e ona yu wa. Ini mo ti wa lati bi odun kan lati do tunu awe lomo mi ti subu ese re de ndu mo ti nawo nawo gan ni bi kokose ni amo mo tun wa ba mi sewe o lo dubai awe ebo tun wa da pada ko gba awon to jore mi gan be bi bai amo gba ti mi mo ibi ti mo le lo mo wa ngba program baba se bi oba mo ma fi set mi gbo e ko lo de ja pe ninu ese omo ti mo wa omo mi wa ti oju olawon o le wa bi amo imo iwe mo ma gba pe phone number won o de wa lowo mi bi wa mo church ye o nbe ni owo de academy oloju omo jiun amo bayi e ti omo mi sa amo ku die inu bi du pe mo je ka ba hallelujah hallelujah oruko mi ni fatima amo ni lu bado ni mo nbe lati bi odun meta lo tin da bi pe ma ro lapa ma ro lesi aso fa mi nigba to di lana ta gba ri program mo wa lo sun bi mo se ro didi eye to jade lara mi niyan hallelujah let somebody say hallelujah hallelujah nigba to
ọsùn sí lánàá. ọsùn sí bẹ̀ yẹn mi lọlé. Ẹ lọlé ó dídí abàmì ẹyẹ ó lè jáde ẹsẹ̀ ẹsẹ̀ kí rí báwo ni ọwọ́ yẹn let people see you. Kí lọ lè ṣe aláàrùn mi kí lọ lè ṣe wọ́n ní kí lọ lè ṣe aláàrùn mi kí lọ lè ṣe ìwọ tí yóò dá ìwọ tí yóò dá ayé àtọ̀ mi kí lọ lè ṣe wọ́n ní kí lọ lè ṣe aláàrùn mi kí lọ lè ṣe. Amen. Kí ni Tolúwa ṣe fún yín? Fún mi láyọ̀ Olúyẹmí láti inú oṣù kẹwàá ọmọ mi lọ sí excursion ní Poli Ìbàdàn. Mọ́tò Ajímọ̀bí ó fẹ́ sọ̀kalẹ̀ mọ́tò Ajímọ̀bí lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ó dẹ̀ fọ egun ẹsẹ̀. Láti bẹ̀ wọ́n gbé mi lọ sí UCHE láti UCHE mo gba Ọ̀yọ́ lọ níbi tí wọ́n ti ń to egun ẹsẹ̀. Mo wà ní Ọ̀yọ́ láti inú oṣù kẹwàá. Mo sẹ́ndì mẹ́sẹ̀jì sí Ọlọ́run Bàbá ṣe bí ọba. Bẹ́ẹ̀ náà ni mo dẹ̀ ń gbọ́ prógrámù wọn. Nígbà tó di oṣù kan on the 15th wọ́n gbé ọmọ yẹn dìde kò lè dìde. Nígbà tó wá di oṣù kan on the 17th mo ní lónìí lánàá ni Bàbá Ṣebí Ọba fẹ́ bẹ̀rẹ̀ prógrámù tí dọ́tọ̀ bá ti dé tí wọ́n bá ti gbé ọmọ yẹn dìde tó bá ṣe pé lóòótọ́ ni Ọlọ́run pé Bàbá Ṣebí Ọba. Yakubu dìde o nígbà tí dọ́tọ̀ dé dọ́tọ̀ gbé erin wọ́n ní dìde mo ní Ọlọ́run Bàbá Ṣebí Ọba. Ọmọ yìí gbúdọ̀ dìde ó sì dìde ó sì bẹ̀tẹ̀. Oúnjẹ oúnjẹ orúkọ Jésù jẹ́ tòbùnà. Oúnjẹ oúnjẹ orúkọ Jésù jẹ́ tòbùnà. Orúkọ Jésù jẹ́ tòbùnà. Oúnjẹ oúnjẹ orúkọ Jésù jẹ́ tòbùnà. Amen. Please hold on. Evangelist, I'm coming. This is what we want to establish for anywhere, everybody. We want to establish to let people know that Jesus himself wants to use you. Through you, Jesus wants to perform signs and wonders. So we are ready to expose the word of God. And anyone here that listening to this testimony, you are empowered in the mighty name of Jesus. Let somebody say fire. Yes. Tell us what Lord have done in your life. Hallelujah. Oruko mi ni Agboola Kehinde. Ni January mo manage mo ra ile mo kole tori mo nsise bricklayer. Mo de tun sise okada. Ti ba ti kuro ni bise okada. Ti ba ti kuro ni bise bricklayer. Ma lo sise okada. Mo wa manage mo ra ile mo kole. In Tolorun se fun. Nko Tolorun se fun. Bo wa sun mo sun ni oru lojo kan. Mo wa ri arakunrin kan to pakaja so. Ó sùn sí mi lára mi ò rí ojú ẹ̀bọ̀ mo sáré rí gbogbo ara rẹ̀ àti bí mo ṣe ń rí jáde kúrò nínú ilé yẹn láti January ọdún yìí mo wá ń rìn káàkiri mi ìránfààní àti gbénu ilé yẹn mọ́ mo wá máa ń gbọ́ prógrámù Bàbá Ṣebí Ọba lórí fóònù yìí mo wá rí pé ìpéjọpọ̀ yìí mo gbọ́dọ̀ wà síbẹ̀ nígbà tó wá tí bá ti wá tó sùn nígbà mi ní ọ̀sán máa lárìn rí gbìn lójú oorun gbogbo aṣọ mi á jẹ́ kìkì gbìn màá kógbìn sí gbogbo ara. Ìgbà tó wá di alẹ́ àná mo wá sọ pé Ọlọ́run tó Bàbá Ṣebí Ọba Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀ oorun tí mo sùn ní alẹ́ àná mo dẹ̀ rí odidi ẹ̀dá tó dẹ̀ jìnrìn jáde lára mi ní 4:30 nídàjẹ́ ènìyàn ẹ bá mi dúpẹ́ fún Olúwa. Hallelujah. Hallelujah. Let's all say power. Sọ pé power. Yes. Ṣé ẹ lè sọ fún wa tó Olúwa ṣe fún yín? Mo lè ṣán o. Orúkọ mi ni Patience. Ìgbà tí mo lóyún ọmọ yìí mo bí ní 42 weeks and 2 days. 42 weeks. Bàtí máa tún bí ọmọ yìí òkè tó ìdodo ẹ̀ ni wọ́n fi mọ̀ pé ó ṣì ń exist. Bí pé mi ò mọ nkankan ọmọ yìí ò ṣáàkè wọ́n ṣàní ká máa lọlé ọjọ́ kẹtẹ̀ ni mo ti dé olúyoro olúyoro láti fún níní mi. Ọjọ́ mẹ́fà ló fi gba oxygen tí ó mi tí ó ṣe nkankan. Ìgbà tá a ṣàparí treatment bẹ̀ wọ́n ní kí n máa gbé lọlé. Ó wá ní particular drug kan tí wọ́n sọ pé a gbúdọ̀ máa ni òlò fún un. Ìgbà tí mo máa ń gbọ́ prayer ṣe bí ọba mo dẹ̀ tún wá dádì wà yìí lọ sí church mo ṣàlàyé fún wọn wọ́n ṣàyàn àdúrà mo ṣàṣe gbogbo ẹ̀ mo ṣe ti prayer ṣe bí ọba náà. Mo wá ń sọ sọ́kàn mi pé tó bá jẹ́ pé lóòótọ́ ló pe ṣe bí ọba oògùn tí wọ́n ní kí n máa lò fún ọmọ yìí ta tẹ̀mí àfi wà mo ní ìwọ ọlọ́run mi fẹ́ lo oògùn yẹn fún mọ́ mo wá ń lò mí àti góyà tí wọ́n fún mi mo dẹ̀ wá ń jẹ́rìí jọ Ọlọ́run pé láàrin ọ̀sẹ̀ kan nísìnyí mi lo oògùn yẹn fún ọmọ tí mo gbé kan nǹkan kò dẹ̀ ṣe
Hey, let somebody say power. Power. No, my baby. I want to ask you. I want to return by all these testimonies. Tell the phone what about Baba said be Oba. Who said he came to Baba said you? Baba said Baba look but one me. Oh, Baba said Baba lay on me. Eh? Who are around one? All of them. You want exercise the Baba? They exercise the faith. Because what did he pay? Because they know. Oh, Titone. It is true. Allah will shut down. God is ready. Lati lo bobo eniya. They use all people. Eh, Mount Owe. I don't know why. Here, you Baba. If you believe. Oh. This side, shall follow those. In my name, you will say the way you fear the titles. You sorrow. Speak in the tongue. If you have a power, if you kill you, will not harm you. Not only the prophet, not only the apostles, not pastors, not evangelists, only all the teacher. Everyone that believes. This is not a matter of religion. Why you believe in him? Said, I have given you power. I have given you power. So you need to exercise the power of the Lord. You are not ordinary. Everyone that listening to me, I prophesy to your life. The bondage of Satan that has been tightening you down by the reason of my anointing. In the mighty name of Jesus. Say, let's suffer what you are saying for him. Nisin eko lori jade lara mama yi. Oh yeah. Ni di mi. Ni di yin. Eh se mo pe mo ko yin pe mo wa lo sister. Yes. Se ni ki shofa. Bene bene. Amo sha ni dandan pe mo ma wa si program. Program. Gogo ba se nse. Oni. Ko kuku sojo. Te mo pe ko sojo bayi. Eto ko si ojo. Ta ba ni le nle lo ti mu. Eko lori jade. Kuro ni ara e ejunle kari ejunle kari ejunle e ko lore ah o ti ego gan life rep na buna jada butiki da huta ba we are not in the rainy season gba mi o ori olorun gba mi yes lord ori olorun gba mi o se ja ba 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 mo te ba ti pe mi wa ko se ja ba to pele ja dilo Wait. Whoa. I begin alone a colony abi. That is H1. I be a colocada. H1. But a woman berry. See that lady. A woman. See that lady. Glory, glory. What is working on his hair? Glory, glory. What is working on his hair? I'm Odua yo. Odua yo. Odua yo, Mombasa. Odua yo. Odua yo. You want a Mombasa? I'm talking to you. You want a Mombasa? I'm talking to you. Ma baba. God. Ma baba. God. What? No, wait. So Mary, do you know him before? Sorry, Mary. Have you seen him before? Say at him. I will let you. So what church? Do you come to my church? Ebambela, why? Lala. Oh, what church? You have not been coming. Oh, them mommy. And you don't know. Emi opade ari. I have not met you. Amamo so fun pe. I tell you. Odun ayo tani jodun ayo. Emi ni mo. Odun ayo tani jodun adosu. Emi ni. Iwo na lo nje be. Mo ni ni ori e. Mo ni Mori tore ka kiri. I see something. Se wo feel e ni. Do you feel it? Eh? Mo feel. Bawo lo se nse e. O ma ni kakiri ni opolo o ma kata fe se won fe ko ma ni kakiri ago ara won fe fi ge mi ekuru ama e to me oluwa ti nbe ti mi e wa mi wa yo oluwa ani te mi do oya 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 my God. Oh my God, I can feel the spirit of the Lord in my body. I can feel. I can feel the spirit of the Lord in me. I can see the hand of the Lord that is coming down upon somebody here. That will be yes, Alabodori. Ila Tiger has. As he caught it off with Yano. As he caught it off with Yano. Yes. Hey. Yes. Hey. Yes.
Ayomi ti shi, oru ti shi na kuro.
Emi ni mo la la se pe ise. Oga ikora pada. Oya ba mi duba o. Ile fun ayo ti ti si. Oru ti si le kuro re. Emi ni mo la la se pe ise. Oga ikora pada. Ile kun ayo mi ti si. Oru ti si le kuro re. Amen. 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 Sorry, Paletti Mawai. At this junction now. Nipo Odom. Every year like that. A man declare into my cellar, Odom. We always declare what is going to happen on the 31st of December. On the 31st of December. And we're going to tell you what that year will be like. Then we are going to give you the promise. But this year, mo fe declare and todo to bo ma je. I want to declare what the next year will be. Bene, Oluwa so ni last year. What God said last year. O tin celebra. It's already happening. Oluwa so ni last year. Last year. Last year. Last year. Some of you that you are there. Even this year. Be awon osise ijoba ma bo sinu irorun. That all the civil servants we enjoy. And lo to me gba salary. Although I don't collect salary o. But I can feel what is happening. Bobo le mo to sele bayi lo won. Not only that. Oluwa so wi pe God said o ma la ilu ikoja lodun. It's going to pass through this city. And them at in retreat. I can see the traces there. Egba mi sai yen ni sowo. Now all the business. Awon agbara kan lo gba igba lowo yin. There are some power that sees your business. Lo to Nigeria le. Although Nigeria is but a second one ninu Ibadan. But there is an authority there. Ah sorry. Iyen Olorun ti gbede. God has tightened and put that one in bondage. Nihin lati ma anoint ilu Ibadan lola. We are going to anoint Ibadan city tomorrow. Gbogbo to ba soju e. Anybody that sees it. Ti mo gbe ta ororun yen sile si ilu Ibadan. Anoint Ibadan tomorrow. O bo ninu ogun yen. Then you are free from that battle. Ma jamu kan wa. There is a covenant working in the city. O ma n gba ọmọ ìlú ìláyè láti dìde. They will allow them to rise. But tí o ba múra. But if it's not cash, it's not taken. Yóò padà jabọ. It will fall down. Májẹ̀múnẹ̀. It's a covenant. Májẹ̀múnẹ̀. It's a covenant. Àti ìyẹn la ṣiṣẹ́ lórí ní January, February, March. We worked on that in January, February, March. Ní December yìí. At this December. La ma break here patapata. We are going to break it totally. Àtọmọ Ìbàdàn. Whether you are from Ìbàdàn. Àtàlejò. Or not indigent. Àtọ́nilẹ̀. Or the indigent. Gbogbo yín pátá. All of you. Lẹ o bẹ̀rẹ̀ sí máa rọwọ́ mú báyìí. When you begin to succeed. O ma ya lẹnu pe. You are going to surprise. Àwọn èèyàn máa kúrò ní Port Harcourt. People will be living. Wọ́n máa kúrò ní Èkó. They will leave Lagos. Wọ́n máa kúrò ní Kaduna. They will leave Kaduna. Wọ́n máa kúrò ní Kano. They will leave Kano. Wọ́n máa kúrò ní Abuja. They will leave Abuja. Wọ́n á níbo náà ń lọ. They say where are you going? Wọ́n láwọn ń kó lọ sí Bislam Ibadan. They are going to Ibadan. Wọ́n láwọn ń bọ̀ ní Ibadan. They are coming to Ibadan. Wọ́n láwọn ń bọ̀ ní Ibadan. They are coming to Ibadan. Wọ́n láwọn ń bọ̀ ní Ibadan. They are coming to Ibadan city. Ní ìlú tiwa. In our own land. Ìlú tiwa mọ̀ bo ni wọ́n sí Ibadan ni wọ́n. Are you from Ibadan? Ibadan ni. Are you from Ibadan? Eh, ah, ikan ni wa ni. And then we are in group. Yes, mo fe declare fun e. I want to declare 2020. To lo aso fun mi. What God told me. Ni last year. Last year. Only 2019. Say 2019. My year of excellence. My year of excellence. O de farahan. And it appeared. But nigba to di July. When it was July. O ni iranse mi. He said my servant. O ní àtijọ́ tó ti ń pè é. Ṣé o ní rẹ́rì àbí kọ́lé? My year of this. Wọ́n ṣe mi a year of my this. My year of that. My year of this. But 2020. 2020. My convenient year. Ọdún ìrọ̀rùn ló jẹ́ fún mi. Hallelujah. Amen somebody. Amen. Ìmọ̀lẹ̀ dé. Dàkùn òkùnkùn. Òun kọrin àyè onírafẹ́ dé abẹ́ glory má wọrí má wọrí. Wọ́n mọ̀ pé ó gúdù nínáwó ní ibi ìnáwó lóní kíkọ́. Wọ́n forin ṣe ni. Wọ́n forin kì í rẹ̀. Now, sticker yẹn. That sticker. Ní ọdọọdún. Every year. Taba ti kéde ẹ̀ báyìí. When we declare it like. Mo fẹ́ kó sáré gbàdúrà kan. I want you to pray this prayer. Torí ago ti fẹ́ pé. Because the time is almost up. A ní just a 10 no. 30 minutes. We have 13 more minutes. And I want you to pray two prayer points. Shout it louder. Mo gbọdọ̀ lẹ́rìí kọ́ndé òótọ́ parí. I must have testimony before the end of this. Oya dua. Open your mouth and begin to pray. Jesus. Ah. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ I must have testimony. Ọlọ́run kúta bá o.
Alimot. Sadia. Big Abi Usoron. Alimot. Sadia. Tiriami you. So one be. Shia. Otimbo. It's coming. Hello, ma. That's what be. Alimot. Ah, anja lima. Are you bearing alimot? Sadia. Anja lima. Anja sadia. Tirimisu you. Ben, na dey na. Okay, eh? Tiami you. You boyenja. Oga lopa. Ati de o. Lo ti tole mi wa o. Where is that really one? Where is that really one? Oh, one say what back ball. You believe? Limato himba uvaha. Talonja afusat. Who is afusat? Afusat. Taohit. Afusat. Taohit. Taohit. Mori fire broad. Can I see fire me very fire broad. I don't want to see that because of the fire broad. What fire? You are going to reign as king tomorrow, please evangelist Akifenwa. Your to long ago maro gerege
Please, I want to enter your 5 PM. I want to pour that writing. I want them to know that there is a prophet on this land. I want to know that them that to be we want to sanctify this place by the grace of God. We want to sanctify this place. Everyone we know that there is God in Zion. I have a program tomorrow. Because you have announced it. I will be here 7. We are going to meet here. We are going to pray for them. One of them will say, and they will feed them. 7 I don't want be. We are going to pray for them. Shall we wait in Jesus' name? Now, I'm one of them about power calling. Then he comes I go to Kusaji my father. Oh yeah. 6 more minutes. Oluwa unbe bi tatijo. Awa la unse baba bi tatijo. Oluwa unbe bi tatijo. Yes, I have confidence in you. Holy Ghost,
Yes. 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 Move. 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 Sha! Yes. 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 Aha. Yes. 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 Under 8 hours. Under 18 hours. Oba Ebarika. After 18 hours. Wama kikwewu. Sorry, are you happy, Yama? All the women. I know you say me gan. I pity you. Ma asofa pe. Oma jere oma. You will be with all of your children. Egba, eja ka won sabere se won bi. Egba mi dada. Then listen to me. Mumba. Wait. Ah, Maria Adepoju. Where is Mary? Mama Agbalagba. Mary Adepoju. Mama ye. Agbalagba ni. Is another one. O ma se o. Agbalagba ni. O bi omo. O de ji alo omo ye. Omo ye wa nile oba. Omo ye ngbadun. Mama se o. Korati mama. Omo ye nje olare waju. Mary Olarewaju. Me ma ba se le ba omo ye debi. I don't know how you can lead. Ta ba le mu debi bayi. If you can lead higher. Omo ye ma pe kile o tomo. Oh, before the day break. Omo ma pe kile o tomo. We call her. Mama ba wo ni mama ye se fe debi. How will that woman get here? Tori agbalagba. Is an elderly woman. Agbalagba ni. Is an elderly woman. Ah. Is an elderly woman. Honda. Onju photo. Se wo ni. Honda. Are you Mary Adepoju? Mabo. Where is Maria Adepoju? Mabo. Onyo oro yunu e ni. So man bi gbemi awa. Na. Holy Ghost. Fire. Holy Ghost. Fire. Holy Ghost. Fire. Fire. Holy Ghost. Fire. Lo serere. Touch. Ide aye eja. Touch. Holy Ghost. Ide aye eja. Egba mi. Listen to me. O pri sharara like liga mo homa. O mi da. Tidy be no tighter. Let's try to get her. I'm from Lavi, I'm from Lavi. Jaudia, Jaudia, Jaudia. Sha, Liva Ruba. Oh, Ele, call one number to one, no uni. Oh, call one number to one, no uni. Girica, Polida, Sharabalu, he. Touch. Bawa Blala, Paluire, Paluire, Lala, Bawa, La Sriga, Poli, Obere. I took on the day. Chai, I took on the day. Everybody, I walk away. There is one. Receive your healing. In the mighty name of Jesus. Egba. Follow me, Ale. Dwell here. Holy Ghost. Fire. Hey. Fire. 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 Yes. Fire. Yes. Yes. Oh, your leg. I, Charlie. By the fire. Receive your healing. Yes. Healing. He was. He was. Sir. In the mighty name of Jesus. He was. Sir. You are healed. Lord, to us, yeah. Lord, you are saying, "Come on, eh, my Sharia. Mamba. Mamba. What day? What day? Is it bondage? Your daughter. Is it bondage? Let your own come from that. Name of the I deliver you. Holy Ghost. Holy Ghost. Holy Ghost. Holy Ghost. Holy Ghost. Holy Ghost. Baku, what's that? At your silas, you are at your silas, you are delivered. At your silas, at your silas, at your silas. Cha. Yes. Cha. Cha, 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 cha. Oh, Matoline. Yes, Lady Kota. Oh, Matoline. Wala Lady Kota. Yeah. Oh, and the camp by me, somebody sees it to see what Baba. Do you believe? I don't hold on. Listen to the word. Not yet, no man. Let's allay it. Allah, Rupert. This is you. He shall have a cali. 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 Away, Yanoko. Hey! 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 But I'm in my jada. Where is it? Allah don't fed that sorrow in the car. I want to intervene to your case. What am I burning the papa? And you're going to be delivered. Bolu watimba. As the Lord lives. Hear me, Allah. And the Spirit dwells. Now I draw, Allah. Right in front of God. And I tell me, draw. That I'm standing. He